Jésù, Jésù, èmi fẹ́ ọ, mo gbẹ́kẹ̀lé nígbà gbogbo. Jésù, Jésù, aláàbò, kí lè gbẹ́kẹ̀lé ọ sí. A sọ pé Olúwa, oore ọ̀fẹ́ láti gbẹ́kẹ̀lé ọ pẹ̀lú gbogbo ọkàn mi, pẹ̀lú gbogbo àyà mi, pẹ̀lú gbogbo ayé mi ṣe fún mi. Ohunkóhun má jẹ́ yà mí kúrò nínú ìfẹ́ rẹ. Ohunkóhun tí ó dé mi lọ́nà yẹn, mẹ́ta lọ́kàn bá mi mú kúrò. Ohunkóhun tí ó dé mi lọ́nà yẹn, mẹ́ta lọ́kàn bá mi ṣẹ́gun rẹ̀ o. Oore ọ̀fẹ́ náà wá sílé ayé mi àti inú mi. Olúwa yóò mú èmi àti ẹ dúró dópin nínú ìfẹ́ ní orúkọ Jésù. Ẹsẹ̀ wa ò ní yẹ̀ lọ́nà ìyè lọ́nà ìgbàlà. Ìwọ tó sì tì ní Jésù, fi ayé rẹ fún Jésù lónìí. Ọ̀la lè péjú.